Ẹ kú dédé àsìkò yìí o. Ẹ̀yin náà ni mò ń kí. Ẹ̀yin ọ̀rẹ́ mi dẹ̀ra lẹ̀. Tó jẹ́ wípé bẹ́ẹ̀ bá ti rẹ́ni tẹ́ ẹ pè lọ́rẹ̀ẹ́ yín, gbogbo tí ń bẹ lọ́kàn ti yín pátá lẹ́ bẹ̀rẹ̀ sí ní gbélẹ̀ láì fi kankan pamọ́. Torí pé ẹ fọkàn sí wípé bí nǹkan bá fẹ́ le, ọ̀rẹ́ ẹni ní dúró ti ni. Òótọ́ ni bá bá ṣe ń ro ti pọ̀ ọ̀rẹ́ ẹni ní dúró ti ni lọ bí nǹkan bá fẹ́ le. Náà ló yẹ ká tún máa ro tàwọn ọ̀rẹ́ arẹ́ni jẹ rẹ́ni tà. Tó jẹ́ wípé gbogbo ohun tí ń dùn ọ́ lọ́kàn tí wọ́n ń sọ fún wọn làwọn ó fi ṣe àǹfààní láti máa rí ọ jẹ, láti máa lù ọ́ ní jìbìtì. Òun ni mo ṣe ní kí n fojú ajé tòní pe àkíyèsí wa sí wípé gbogbo ọ̀rẹ́ tí a bá ń ṣe, ẹ jẹ́ á máa fa ààyè ijọ́ tí ó bá fẹ́ rẹ́ni lẹ̀. Tí ó fi jẹ́ wípé bó bá di àsìkò tí onítọ̀hún bá tiẹ̀ fẹ́ rẹ́ni, kò ní rọrùn fún láti rẹ́ni nírẹ̀kúrẹ̀. Àmọ́ bí èèyàn bá ti dẹra lẹ̀ jù, ìrẹ́kúrẹ̀ wọn ó rí irú ẹni bẹ́ẹ̀ rẹ́ o.